Hello, báwo ni? Kó ṣe pé mi fẹ́ pick phone mi, ó mọ̀ pé the noise is much. Club ni mo wà. Ṣé ṣáwa kí ló máa ṣe ná? Ìwọ ló mọ̀. Ọmọ, jẹ́ kí n fẹ́ padà. Yẹ kó fún wa fóònù yẹn kí ló wà. Wọ́n fóònù yẹn. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe? O bẹ kó bọ́ ṣẹlẹ̀ tiẹ̀. Ibo ló ti rí táwọn? Jẹ́ tí kò fún wa fóònù yẹn. Máa gbọ́ ní kí tó ní ẹ̀ sí. Oya, fún jọ. Owó ni ẹ. Lóde, ẹ fọ́ mẹ́lẹ̀. Kí ló ṣe? Yóò ṣe. Sáré wọ. Níbo? Shita lower, Baba God don't turn to my side. Go shine, no more takulaya. I was born to rise and shine, so yeah, my damn great. Are we all the time? As a professional, I go let them know say, I'm a lady, only that shit. Diggity, don't be left anywhere. Shake it, roll it, don't go nowhere. But you look messy or me, that's the way I like it. Good morning. Hospital ló wà. Wá bí kí ni mo ṣe? Tẹ̀ má ṣe bọ́dà ń pa yẹn báyìí sí. Ká ṣáà kàn máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. At least ó gain consciousness ẹ̀ pẹ̀lẹ́. Orí títí mo rántí. Orí báwọn guys kan wá ara sí. Lẹ́kàn. After performance, I'm the lowest here. That is only Sure, exactly. Bó ṣe ṣẹlẹ̀ gangan ni. Àárín àwọn guys ni mo ti rí ẹ níwájú club, but mo was so confused. Mo lè wọ́n mi lè lọ pé àwọn other guys láti wá rescue ẹ. So àwọn tí mo rí around mi lájọ rescue ẹ wá síbi. Orúkọ tèmi ni Tóyọ̀sí. Mo wà ní club láti perform lálẹ́ àná. It's a pleasure. Báwo wá mo ṣe lè locate kan lára àwọn family ẹ báyìí? Ẹ fẹ́ nọ́mbà àbúrò. 08039 Okay then, jọ kí lorúkọ àbúrò ẹ? Ṣadé, alright, ó mọ̀ kọ́ ẹ̀. Jẹ́ kí èmi sáré lọ sílé ẹ̀sìn, kí n sáré lọ freshen up. Mo máa pe àbúrò ẹ̀, màá lè padà wá owó ẹ̀ṣọ́ ti gbọ́. Pẹ̀lẹ́, everything will be alright, ṣùgbọ́n. Tí mo ṣe receive cover mo kàn sáré bọ̀ ni mi ti emo tó pè mí léjì kò ṣàlù pé mo kàn ṣá sáré bọ̀ ni bọ̀dá mi kí ló dé ẹ wo gbójú nítorí Ọlọ́run Lọ́ọ̀bù ni mo wà. Lọ́ọ̀bù o. Mo rí perform tó. Wọ́n ní kí lọ gba fresh air níta. Mo rí àwọn guys kan tó wà rásì nídìí kan. Jẹ́ kí n rescue ẹ̀. Bọ̀dá mi náà ń ṣe superstar. Ẹ náà ń ṣe superstar. Ẹ ní kò tẹ́ kóra yín sí torí Ọlọ́run. Láti lọ níjọ. Orí yín torí Ọlọ́run. Orí nìkan ni mo ní náà Pẹ̀lẹ́. Àbúrò mi ni Ṣadé. All right. Àǹtí ìṣirò, àǹtí ìṣirò ṣe o. Báwo ni ṣe wà ókè? Mo wà pa ṣé. Pẹ̀lẹ́ tó kù wọ̀. Pẹ̀lẹ́ má bínú pé ìgbà tí mo fẹ́ get kiri bàbá manage. Àǹtí ìṣe àpọ̀ ilé o, ẹ ṣé gan-an, ṣe ti gbọ́, ẹ ṣé o. Àǹtí ìṣe ṣe gbọ́. Ọlọ́run àpọ̀ ilé o, ẹ ṣé o. Bọ̀dá mi dé sẹ́yìn èdè ló pe Bọ̀dá Táyọ̀ àti àwọn ọ̀rẹ́ yín ṣe ti gbọ́, máa sọ pé wọ́n á bìbá ṣe gbọ́. Àǹtí ìṣe gan-an, ẹ ṣe gbọ́, gbogbo wọn ni máa pè. Bí mo ṣe ń lọ sí ilé mọ̀ ń lọ straight. Bọ̀dá mi mo bọ̀ ṣe gbọ́, mo padà bọ̀ o. Pẹ̀lẹ́, ṣé báwo la rẹ̀ báyìí sí? Pẹ̀lẹ́, thank God. Báwo ni orí kan? Fine. Ó ṣe gan. Mo rí àwọn iṣẹ́ tó. Kò tọ́pẹ́ jàre, kò tọ́pẹ́ àná. Ṣé àwọn dájú sọ̀rọ̀ fún mi? Dókítà wọn tó jọ ìyá náà sí. Báwo làwọn paint yẹn ṣe? Everything will be okay. Ẹbí mi kàn kàn ti fún mi. But I can hear from your voice also, okay.
báwo láti máa ṣe tòkú yìí náà because kàn lè máa wò báyìí náà àbí aláàdì jẹ́ kí gbogbo ẹ̀ ṣe kí ni kó lè ń lẹ̀ àbí kí lórí mo rí sí àbí. ní ọjọ́ yẹn ayé á gbọ́ ọ̀nà àṣẹ kí ni. ó jẹ́ ìyẹn lọ ní wọ́n. ṣe bẹ̀rẹ̀ ẹ̀túndé ṣé wọn gbogbo ṣe jẹ́ ká lọ máa náwó anyhow ní ìkómọ cousin ẹ̀ ní last week. èmi owó ta ná àfi. -2 listen manager yín ni mo jẹ́ èmi ò dẹ̀ lè ṣe kí ni mi ò lè náwó nínàkúnà bí má ṣe fẹ́ náwó mi ni mo ṣe máa ná. dúró kí ló dé ọ̀rẹ́ bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí ti náà kí ló yẹ gbogbo wá ní kí ni gbogbo a lè máa náwó ẹni àwọn náà. ṣé ká máa wo bàbá náà ni. ọ̀rẹ́ ìwọ náà sọ̀rọ̀. Guys, ṣé àwọn kí mo ṣẹ̀dé láti hospital? Owó ni mo dé ná. ó náwó ta ló náwó amẹni tó náwó. Yé mi o. owó ló ná má máa jọjọjọ àwọn bó ṣe ń lọ náwó ó ná dọ́là ó ná. Àbí kí ló fíìsì tó kó tí ẹ yé mi láti ẹ̀ Hello, gentlemen. Tokunbo, báwo la rẹ? Tokunbo, báwo ni preparation burial popsi ẹ? Well, until my time, already machine this. Oh, sorry. I'm not sure. G Black. Nice meeting you. It's a pleasure. I was too. It's a pleasure. And my manager, Tayo. Tayo, I'm alright now. Báwo ni Bayo? Sure, okay. Yeah, I'm alright. Fine. Mo kàn ní fún ní small token yìí fún burial popsi ẹ kó bá mi manage. Hospital bill. This is what I find. I will come off it. Now just check 200,000 naira. Tokunbo. Then one more thing. Money boyfriend got only very big trading company. So yeah, money interest láti promoting. ṣé ibà ṣe máa. tí o sì jọ báwo ni a ṣe lè make arrangement ká sọ̀rọ̀ jàre. Ó yá ká sọ̀rọ̀ lórí phone. ìyẹn ló bá. Pẹ̀lẹ́ Tokunbo. Olùdó cheer up now. Tokunbo, má bínú sí mi, èmi ti fẹ́ máa lọ, but mi ò ní lè make burial popsi ẹ, but máa pè ẹ́ kí n mọ bó bá ṣe ń lọ, so whatever tó bá yẹ kémi náà ṣe máa lè mọ̀. ẹni kó wá jẹ́ tirẹ̀tirẹ̀ rẹ̀. Ẹ náà rí ayọ̀ ọba ṣe àṣà. Maybe someone for us. All right, take care. Kí ló wọlé ṣe? Owó ìlú bá ṣe máa ṣe é sí ìgbà. Ìwà ìta. Jíbla ṣọlá. Má sọ ìjọ rẹ̀. Má ṣe máa sáré òjò fún chẹ́ẹ̀kì sáwọn náà fún chẹ́ẹ̀kì ni. Kí ló dé? Ṣówó yìí ni manager. Iye ọkàn yẹn jọ mo ṣe fẹ́ ṣe tèmi mo fẹ́ ṣe tèmi. Manager náà yàn fún ọ̀rẹ́ fún chance yìí. Màá tẹ̀lé ẹ lọ bá mi lọ́la lọ gbà. Ṣùgbọ́n. Ti bí manager tọ́hún manager. Ògbọ́nlá kí ni gbogbo nọ́ńsẹ̀nsì láti ẹ̀kọ́ yẹn tún wá sísàlẹ̀ yan dóde mọ́ mi torí yàn fẹ́ gbowó. Ó dẹ̀ ní sùúrù. Ìwọ kò ní ká máa ń mi di báyìí ṣọ́ọ̀tù pẹ́ǹsì báwo la ṣe dé. Màá ní sùúrù. Kí ní sùúrù? Nà ó. Òkè wá gbọ́ owó tó bèrè lọ́wọ́. Kí máa ní sùúrù. Má fi yẹn sí bọ̀ ṣáà ní sùúrù. Mo ti ní sùúrù o tó bá yá. Màá ní sùúrù. Sùúrù mo ṣe ní sí. Mọ́mì, why ṣe ṣe delay mi báyìí? Why now, mommy, why? Mo ń ṣe management meeting ebi lẹ́kọ̀ọ́ náà lájọ kúrò. So kí ló fẹ́ ṣẹlẹ̀ ń sìn? Ó dáa o mi ò lówó kọ̀ọ̀kan tí mo fẹ́ fún ẹ ń sìn ṣó máa gba check àbí kó dọ̀la. Mọ́mì, báwo lè ṣe máa ní kí ló máa queue ní bank? Ẹ lè fún mi ní check o, I need cash. Èmi ń padà lọ ṣe meeting mi torí lẹ́kọ̀ọ́ náà lájọ kúrò kí ló ti fẹ́ fi ṣe ná. Mo fẹ́ ra textbooks, mo fẹ́ sanwó project mi, mo fẹ́ ṣerun mi, one or two other things. Gbogbo tó ní ìdí yóò mọ̀ pé ó ní ìdí ẹ̀ka tó kúrò lé. Mo rò bẹ́ẹ̀ máa get owó elsewhere gbọ́gbà tí mi ò dẹ́ gan. Tó bá ti lè gba check wàá máa gbà á lọ́la. Mọ́mì ẹ̀ lè rọ́kàn náà àwọn boys yìí ni. Johnson mo ń padà sí meeting tí bá ṣe tán. Mọ́mì no, mama sára mi sínú oòrùn tí bá sára mi sínú oòrùn tí bá ní màlẹ́, don't just tell me rubbish.
Hey, ọlọ́run apẹ̀lẹ́. Ẹ pàtẹ́ wọn fúnra yín mẹ́. Yes, tí máa ti sọ pé apes ẹni ọbẹ̀. Apes. Apes. Yes, lọ́wọ́ yìí, àwọn tí ń fẹ́ pé wọ́n stage báyìí. Àwọn tèmi. Ẹjọ́ iṣẹ́ àwọn tèmi láti ẹ̀wọ́ kí n tó pe orúkọ wọn ẹjọ́. Yeah, I can see all of y'all. You're looking beautiful, you know. Yeah, and that's so we dey do am. Right about now, àwọn tí fẹ́ pè wá síbí báyìí. Àwọn tí fẹ́ pè ṣẹ́ra àwọn tí mo sọ yìí. Àwọn -2, G Black àti K-Solo fẹ́ pè wọ́n sórí stage. Ṣẹ́ra àwọn tí mo sọ yìí, ó ní wọ́n ti wà l'MTV. Ó ti wà ní Music Africa. Ẹ lọ check it out. Ladies and gentlemen, àwọn ọmọ owó, àwọn ọmọ ẹlẹ́nìyàn ní fẹ́ pè. Right about now, put your hands together for NF Hey! Oh my God! Boyo, NF, Arawo Mbada, -2, Uptown Music, yeah. Jowo Mbado, come and go, Arawo Mbada, Konko Je, Yao si Yawuze, come and go, Arawo Mbada, Konko Je. Come on, baby, now let me see you shake, oh. Yeah, we are go up and down and low. Okay, Modi, I'm a joko dele you want. Minus Baba, Shama won't need wrong. That's what I understand my style of music. Get the few minute hip hop is a unique. Papa Olugo, Mama go lower me because I'm good. I say, oh, let me lori. Oh yeah, dance your own style. Oh yeah, that's you want. Rent your own skill to develop the flow. Gonna mole bad, mole you wanna mole you mole bere. Organi yamuda. I love the way you move it, the way you move your body. Shake like this, you need it. Roll the way you want it. Mafi para otapa yo do rayelo. Mafi para otapa yo do rayelo. Mbado come and go. Arawo Mbada Konko Je. Yao si Yawuze come and go. Arawo Mbada Konko Je. You must be that song because ocean Josie minus the music. It's easy to get. Don't you ever doubt me what I know about music. Music is part of me, and I cannot do without it. Mommy, daddy, come and dance today. Brother, sister, let me see you moving. Let me see your 2 fingers in the air. Put it up right now. Mommy, daddy, come and dance today. Brother, sister, let me see you moving. Let me see your 2 fingers in the air. Put it up right now. Oh yeah, stand still. Put that in your dama. Pakurumo, kijobo le kopisi boselo. Tu fais go to any bit of the time you see. Ani yo komo ti wa bari gale because ti kobo. Stand still. Put that in your dama. Pakurumo, kijobo le kopisi boselo. Tu fais go to any bit of the time you see. Ani yo komo ti wa bari gale because ti kobo. Mommy, daddy, come and dance today. Brother, sister, let me see you moving. Let me see your 2 fingers in the air. Put it up right now. Mommy, daddy, come and dance today. Brother, sister, let me see you moving. Let me see your 2 fingers in the air. Put it up right now. Come and go. Arawo Mbada Konko Je. Yao si Yawuze come and go. Arawo Mbada Konko Je. Oh yeah, dance your own style. Oh yeah, that's you want. Rent your own skill to develop it. Go gonna mole bad, mole you wanna mole bere. Organi yamuda. Mbado come and go. Arawo Mbada Konko Je. Yao si Yawuze come and go. Arawo Mbada Konko Je. L'America won't come in je. Nínú London won't come in je. South Africa won't come in je. Nínú Ghana won't come in je. From my area won't come in je. Everybody won't come in je. And how you do it won't come in je. -2 won't come in je. I say won't come in je. I say won't come in je. I say won't come in je. Yo, -2 again. Media product, shizzle, Uptown Music. Woyo. Bọ́lá, o ò ní bílí kan tí mo rí. Kí ni ẹ̀? Ọmọ
ọmọ bọ̀bọ̀ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ yẹn òun ló perform lórí stage ẹ̀ náà. o mi pé ọ̀bọ̀ tó rescue ẹ̀ jọ ẹ̀. òun ní ti láì ṣé mo tún kókò ṣe jọ nítorí Ọlọ́run jọ ló bá mi pé wá jọ please. láyé wá kí ló ń já bẹ́ẹ̀ lọ àwùjá láyé wá ṣẹ́ tí ó ṣe lọ if you wan know ask a friend beside you they will tell you the reality ó ti rán bẹ́ẹ̀ ibi láyé wá kí ló ń lọ. owó kan ni mò ń sọ̀rọ̀ ẹ̀ ṣé tí mo ní kò pè wá kọ́ lélẹ̀ yìí sí ní fẹ́ẹ̀kì bọ̀bọ̀ yìí ó dẹ̀ lóhùn ní mọ́níjà bọ̀bọ̀ yẹn ó dẹ̀ ń tẹ̀lé mi. má bínú hi ìjọ mo fẹ́ rí Tòkunbọ̀. Jọ má bínú mo ní láti rí between life and death jọ. Ṣé yẹ́mi sí mo ní kò mọ àní sùúrù. Mi láì mo ṣe máa kọ́kọ́ bá ọ̀bọ yẹn sọ̀rọ̀. ṣé mi ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ìjọ nítorí ọlọ́gbọ́n tó fẹ́ kó ṣe náà ló ti lọ ṣe yẹn kí lè pe wrong person wa nǹkan tí mo mú ẹ kó lọ ṣe nìyẹn. Hi oh rántí mi. Yes. Báwo ni o ṣe wọn jọ mo dúpẹ́ mo ti ń ṣà láti wá ìkíni gbogbo ìta máa ń pọ̀pọ̀ máa ń ṣà láti wá ilé ẹ̀bọ̀n mi ò gẹ̀ẹ́tẹ̀ tó ṣe gan tó ṣe lè fún mi ní nọ́mbà ẹ̀jọ̀. láyé wá kí ló ń já bẹ́ẹ̀ lọ àwùjá láyé wá ṣẹ́ tí ó ṣe lọ. Oh, ṣe gan tí kẹ́ ẹ bá ẹ̀jú fi lè rí mo kà sí. She go. Thank you so much. Thank you. Láìpẹ́ mi ti gbọ́ ìyẹn má pariwo. Láìpẹ́ mi ní gbà náà bẹ̀. Wà nílẹ̀ mi tẹ̀lé fún ọgbọ́n lọ́wọ́ mi ọ̀jẹ̀. Ọ̀rẹ́ mi. If you really know what she read and you will never joke with it, until you ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ rí àwọn tèmi mọ̀ sí. If you like it, make you say yes so. Yes so. Nigga boys, I'll say yes so. Ẹ lọ́kúnlẹ̀. Mo wà ókè wọ́n kọ́. Mo kàn around ilé mi náà ni. Diamond restaurant. Nísinsìnyí. Alright, ó mọ̀ pé kọ̀ fún mi ní few minutes kí n kò sáré jẹ́lé kí n change. Alright then, later. Okay. Kí ló dé tó wá dá mi dúró síbí báyìí now? For the past 3 hours mo ti ń dúró díẹ̀. Why? Kúnlé wọ́n jọ nítorí Ọlọ́run má bínú sí mi. Ṣé bí the other time tó pè mí ẹ̀ mo sọ fún yín pé mo fẹ́ lọ change then traffic kékeré tó wà lọ́nà. Hold up wá. Mo wà sure pé another guy ti ń rí ẹ àbí. No, another guy ti ń kó sí ẹ lórí. O ní láti máa pretend fún mi now. If there's something going on, tell me, let me know. If you're not more interested, sọ fún mi now. Gbogbo eléyìí tó kàn ṣe tí máa pè é tó máa fi mí ṣe nǹkan mi, I don't like it. No, kí ni gbogbo yẹn wà fún now? Kúnlé kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí ẹ́ o tẹ̀ ṣó little courtesy kó tẹ̀ ọ́fà mi ní nǹkan kan láti mú ẹ́ ṣé relationship 3 years ṣé wàá dé ọmọdé relationship ni. No, ìgbà tó wá jẹ́ 3 years nǹkan èèyàn lè change within 2 seconds now. Wọ́n sọ fún mi pé torí mo ti mọ̀ ẹ́ for the past 3 years so chameleon gon change now anytime ló lè change so má sọ fún mi pé torí mo ti ń date for the past 3 years. But Kúnlé o funny gan o so nǹkan tó ń try láti sọ fún mi sẹ́yìn pé chameleon ni mí àbí. Ọ̀rọ̀ ẹ̀mí ò tẹ̀ mọ́ nǹkan tí mo lè sọ fọ́ọ̀rọ̀ ẹ̀ ṣó ti gbọ́ wo jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ lẹ́yìn torí relationship yìí ó ti sún mi I'm sick and tired of this relationship kí ló dé gan kí ni problem ẹ̀ gan sef well you can go to hell for all I care. Ṣé mi go to hell? Jọ fi mí sílẹ̀ jọ. Tóyọ̀sí padà wá síbí báyìí. Ṣé mi go to hell? Tóyọ̀sí o ò ní gbogbo ẹkún tó ń sùn ṣó fẹ́ para ẹ torí ọkùnrin kan o ò ní ìdẹ ọkọ rẹ take it easy. o ò lè understand ìwọ ló kàn ń sọ̀rọ̀ báyìí o ṣàmù pé mo love Kúnlé gan o mọ̀ pé mo really love Kúnlé gan Kúnlé wá fi èmi wé chameleon imagine wọn ni má sunkún. obìnrin lèmi náà mo mọ what it takes to love but kò sí nǹkan tó lè ṣe nǹkan tó lọ́n bá ti kọ mọ́yàn kéèyàn gba kádàrá ni nǹkan tó máa gbàdúrà fún sí ni pé kọ́lọ̀ ṣọkọ tiẹ̀ fún ẹ ṣó ti gbọ́.
Ó dùn mí gan ni, ó dùn mí fọ̀rọ̀ báyìí. Take it easy. Èèyàn kan lẹ̀kùn, take it easy, mò ń bọ̀. Hold on. Ẹ káàsán. Mo ń bèrè ọmọ tó lọ sí. Okay, láti bọ̀. Ọ̀rẹ́ ni wá. Ẹ wọlé. Ó máa lálejò. Ṣé kò sí? Kò sí kankan. Ṣé wàá òkè? Báwo ló ṣe locate bí yìí? Ó máa wọrí. Abèrè ló ń ṣì mí. Dúpẹ́, mate Tòkunbọ̀ tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹyẹ. Ọ̀rẹ́ mi Dúpẹ́. Nice meeting you. A pleasure. So. Seriously, give me excuse me, ṣùgbọ́n. I feel at home. All right. Kí ló ṣe náà? Ojú ẹ̀ ló gbọ́. Are you sure? Tòkunbọ̀, nǹkan kan ò ṣe mí. Then, báwo ló ṣe locate ilé mi? Máa wọrí, abèrè ọ̀nà kì í ṣe nù. Okay. Kò máa wọrí mi ìlú ẹ̀. Kí ló ṣe é? Ọmọ ojú ẹ̀ ṣe ló gbọ́. Tòkunbọ̀, nǹkan kan ò ṣe mí, mo wà okay. Nǹkan kan ò ṣe é ló ń súnmú sókè. Tell me now. Nǹkan kan ò ṣe mí. See you just behind me. You the eye pass Shepe and Brandy. Yeah, my soul for my mommy. In today, not today. Infatuation, no be my mission. But my intention is to love you so on. Shepe day, Paragaya, everybody make it say they bawa. Sisi go yakpa, kilo desire. I'ma get make that enter your center. Sisi go yakpa, kilo desire. I'ma get make that enter your center. Rude boy, Pompayada. Rude girl, Pompayada. Your backyard, make my mother. Rude boy, Pompayada. Rude girl, Pompayada. Your backyard, make my mother. Kúlẹ̀ tó dùn jẹ. Mi ò lè jẹun. Wáyé. Ṣé bí mo tiẹ̀ ṣe ń rí ẹ̀gbọ́n lásán, inú mi kàn dùn. Wọ́n á mọ̀ pé ṣé èmi Kúnlé náà ni mo lè fẹ́ obìnrin tó rẹwà bíi titi ẹ báyìí. Kúnlé, ọmọ pé mo love ẹ, mo really love ẹ. O love me, èmi náà dé love ẹ gan. Ṣé wàá rí ẹ, ìwọ ni màá fẹ́ títí láéláé. Kúnlé, èmi náà wá bí ọkùnrin fún ẹ, màá bí obìnrin fún ẹ. That's good. Èmi náà love ẹ gan ṣùgbọ́n. I'm a to your see you just behind me. You the eye pass Shepe and Brandy. Yeah, my soul for my mommy. In today, not today. Infatuation, no be my mission. But my intention is to love you so on. Shepe day, Paragaya, everybody make it say they bawa. Sisi go yakpa, kilo desire. I'ma get make that enter your center. Sisi go yakpa, kilo desire. I'ma get make that enter your center. Rude boy, Pompayada. Rude girl, Pompayada. Your backyard, make my mother. Hello? But Emily, let me see. To help me, Elas, the other day. Oh, okay. Jomoriti enter. Thank you. Okay, bye. Mo dúpẹ́ pé mo call ẹ, ó dẹ̀ dá mi lóhùn. Thank you so much. Kò tó pẹ́. Ọjọ́ mo ti gbọ́ pé o land hospital. Of course, I spent 2 weeks in hospital. 2 weeks? Of course. Jọ̀ọ́ má bínú. Oh, why? No, it's nothing. Sherry, my like láti show appreciation fún nǹkan tó ṣe fún mi. I think I like it one night. I thought I was in love, never knew I wasn't lost. I never knew I was carrying someone else cross. I thought she loved me, I thought she needed me. I never knew that this baby's using me. She did kiss me, she did hug me. I never knew that this baby did deceive me. I remember when I met her in 1996. Asked her her name, she said her name Nayemisi. She's so pretty and so sexy. Then if you see this girl, she's so tempting. Hi baby. How are you? Ṣé wàá okay? Kí ló ń ṣẹlẹ̀?
Guess what? Please. Really surprised. Really? Yeah. What kind of surprise is that? Oh, kids are surprised. Your man is so junior. Oh, she just a surprise. Come on, darling. Yeah. When they were shop with my love. Let's go, baby. Never knew I wasn't lost. I never knew I was carrying someone else cross. I thought she loved me. I thought she needed me. I never knew that this baby's using me. This is for you. I remember when I met her in 1996. Asked her name, she said her name Nayemi. She's so pretty and so sexy. Then if you see this girl, she's so tempting. This kind of love, I didn't feel so high. Infatuation, if you make man pie. That's about now, I didn't lose my mind. She's a bad girl, she won't take me life. This kind of love, I didn't feel so high. Infatuation, if you make man pie. That's about now, I didn't lose my mind. She's a rude girl, she won't take me life. I can't get where we just where I met her. Was rocking out a stretch when I saw her. And she used me cake and I know ya. And she tell me so she's from me to Meta. Since then we keep the love going. I never know she was just playing in my brain. Connie, kind love she did play me, yo. Yeah, oh. This kind of love, I didn't feel so high. Infatuation if you make man pie. That's about now, I didn't lose my mind. She's a bad girl, she won't take me life. This kind of love, I didn't feel so high. Ṣadé filẹ̀ jẹ́ kó múra má bọ̀ ńbẹ̀ yẹn má bọ̀ má já sílẹ̀ ńsìn. Alámi mo bọ̀ ẹjọ́ ẹ má dà mí sílẹ̀ o ẹjọ́. Ó ga jù. Gbogbo Ṣadé. Ìyàwó wọn fáìn tó mi àbí. Ṣé tó máa ṣe kó yẹ ká lọ? So, ọmọ ló fún ẹ. No, mo get it. As in, obìnrin ló fún ẹ ní mọ́tò yẹn. My brother is a big boy. Ọmọ mi ní pàpà fún ẹ sórí ọmọ tó lè fún ẹ ní mọ́tò yẹn tí ó láyé pé Ọlọ́run gbé wá láti ọ̀run báyìí. Bígì gift ni fún ẹ mi ò ní parọ́ fún ẹ. Ọ̀rẹ́, you're just so fortunate. Táyọ̀, sórí nígbà míì mo tún kọ wájú sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́nìkan ló fi dífá pé gift yìí mo mọ̀ bí a kì í gbà. Ó máa ń tẹ̀lé sọ̀rọ̀ ìgbà mi tó máa ń fọ́ ni. Kí ló dé? Kò yé mi. Ṣé ní Tóyọ̀sí ló fún ẹ náà? No? Omi Tóyọ̀sí. Yes. Ẹni sùúrù. Ẹ mọ àti kọ̀ọ̀bá tó máa wá wálé. Àǹtí Dúpẹ́. Dúpẹ́. Ṣé kí o ṣáà mo máa ń ju nǹkan mi lẹ̀? Mo mọ̀ kí Mr. Baba ṣé kí n jùlẹ̀? Ọ̀fà ló máa ń ju ojú fèkì. Fún iṣọ́ ni, má tiẹ̀ Fún má iṣọ́ ni no straight. doubting. Ọ̀rẹ́ o jábọ́ lọ́tẹ̀ yìí. Ọmọ mo fọkọ̀ lọ́tẹ̀ ni Ó o yá. jábọ́ gan. O ṣe máa ìṣọ́kùsọ ló sọ. Ó ń ṣọ́ ẹ̀ wò. Alábákẹ́ ni. Ó mọ bẹ́ẹ̀ mi. Ó mọ̀ mí náà. Simbi ya tù. Adọ́bá sọ. Simbi. Ìdídowó ni. Gbogbo títí ẹ̀ ó dá sọ fún ata ni. Tóyọ̀sí nìkan lèyí mọ̀ tó lè fún ẹ. A ní kò sọmọ Tóyọ̀sí. Kíta ni. Tí wàá sì kọ́ mi rárá o. Kíta ni. She's so pretty and so sexy. Then if you see this girl, she's so tempting. Láyé wa kí ló ń jẹ bẹ̀bẹ̀ lọ. Bàrúgà láyé wa ṣe ti rí bó ṣe ń lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality. What's wrong there? Láyé wa kí ló ń jà bẹ̀bẹ̀ lọ. Láríkà láyé wa ṣe ti rí bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality. What's wrong there? Ibi láyé wa kí ló ń jà bẹ̀bẹ̀ lọ. Láríkà láyé wa ṣe ti rí bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality. What's wrong there? Let me be this betting mommy. Now my style of music with this. You don't need buy not to dance. Bobadilla anti-dance. Stop plenty for Barriga. You have more ask your brother. She be tell her shit that lower.
ṣẹ̀ṣẹ̀ digidi don't be left anywhere. Shake it rolling don't go nowhere. Ojú ló pẹ́ sí ọ̀rẹ́ mi, that's the way I like it. Tó bá béèrè ọ̀nà máa já sí, kò béèrè láòdá ẹ̀ sí. Ẹ wò mí ẹ̀ tún mi wò, ṣé tí mi kò ṣe lọ. Ibi láyé wá kí ló ń já bẹ̀bẹ̀ lọ. Àríga láyé wá ṣé tí mi kò ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality, what's wrong there. Ibi láyé wá kí ló ń já bẹ̀bẹ̀ lọ. Àríga láyé wá ṣé tí mi kò ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality, what's wrong there. If you really know what should read, and you will never joke with it. Until you share my salary, I want the minimum see. They know if you like it, make you say yes, so yes, so. Nigga was, I'll say yes, yes, so. Ekperi and Belgari, shout it loud and clear. How we all the time, I say professional. I just a feel okay, be well when feel happy. I in love, and it's beautiful, beautiful, it's comfortable. Nobody won't mind, I ain't no job. Ojo kunawa, Emma Baja, say ni tomola. To ba you know my jazzy, jazzy, over it now jazzy. I will meet that to me, oh, sentiri, oh, shelo. Ọmọ njó, ọmọ ẹ̀jẹ̀, ẹ wá wo bó ṣe lọ. Because orí kan bá sunwọ̀n, àrùn kan bá. Ibi láyé wá kí ló ń já bẹ̀bẹ̀ lọ. Àríga láyé wá ṣe tí ní bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality, what's wrong there. Ibi láyé wá kí ló ń já bẹ̀bẹ̀ lọ. Àríga láyé wá ṣe tí ní bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality, what's wrong there. Tibakaro, Ekami, Adasa, Afobariga. Tibakaro, Ekami, Opinene, Afobariga. Tibakaro, Ekami, Mr. Nice, Afobariga. Tibakaro, Ekami, Tula, Afobariga. Jekadale Katusha, Taba won Oleba. When we come to this level, I'm the number one. Ibilaye wa kilonja bebelo. Afobariga laye wa sheti riboshelo. If you want to know, ask me beside it. Reality, what's wrong there? Ibilaye wa kilonja bebelo. Àríga láyé wá ṣé tí rí bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality, what's wrong there? Ibilaye wa kilonja bebelo. Àríga láyé wá ṣé tí rí bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality, what's wrong there? Ibilaye wa kilonja bebelo. Àríga láyé wá ṣé tí rí bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. They will tell you the reality, what's wrong there? Hey, it's a 91, -2, Millennium. Ever Iyawo, Akira production, NF, Wale Media, Wale Show. Alafu, Millennium, Edmond, Asana. -2, I said. I never knew that this baby's using me. She dey kiss me, she dey hug me. I never knew that this baby dey deceive me. I remember when I met her 1996. I asked her her name, she said her name na Yemisi. Wow. How's everything? Kí ni kí o fọ ẹ? Baby, mo ti jẹun, mo ti yó. Mo sọ yín kí tó máa bọ̀, mo ti jẹun lé náà. Well, mi ò máa yẹ dúpẹ́ tí mọ́tò ẹ lọ́wọ́ ẹ̀. I'm very grateful. Tokunbo, èmi ló fẹ́ dúpẹ́ lọ́wọ́ mi. Jẹ́ kí n dúpẹ́. Ó ní àti rí bí àwọn ọ̀rẹ́ mi bọ́n ṣe ń ṣe nígbà tó ń rí mọ́tò ẹ̀. Mo ti sọ fún ẹ pé this is love. Ìfẹ́ là ń sọ̀rọ̀ ẹ̀yìn. Mo nífẹ̀ẹ́ gan-an. Ẹni tí èèyàn bá dẹ̀ nífẹ̀ẹ́, kò sí nǹkan tí èèyàn ò lè ṣe fún. Omi dáadáa. Tá bá continue láti máa nífẹ̀ẹ́ ara wa báyìí. Tó tún mi jẹ on the line. Tí o tún mi jẹ, I'll buy you a house. A house? Honey, I will love you forever. I will love you forever. I love you too, darling. You mean it what I live for me? Kí ni ilé gan tún kéré? Kí ló fẹ́ compare ilé sí pẹ̀lú ìfẹ́? I will love you for the rest of my life. Adé máa gbé nínú ilé tí mo ra fẹ́ for the rest of my life. Màá tún ra enough cars to my drive for the rest of life. For life, like sign. I love you, darling. Come on.
situation if you make my buy. Not about now, I dey lose my mind. Sorry, girl, she want to take me life. I'm a Toyosi, you just behind me. You the eye pass check where I'm brandy. Yeah, my soul for my money. Yeah, today, not today. Wọ́n tún láti táyé ọba àwọn kọ̀ọ̀kan ní ilé rẹ̀ ni. Wọ́n á pa àìwọ́n kan. So kí ni kí n offer ẹ? Tokunbo, mo wà okay for now. Agbèbá, last time to wá sí ibà, mo offer ẹ ní nǹkan oní no. Now again, o tún ní no. No. Tokunbo, mi ò kí ń ṣe àlejò nínú ilé ẹ̀. Ṣorí tí anything bá wù mí jẹ or tí anything bá wù mí mu, má lọ sínú kitchen láti lọ get nǹkan fara mi. But for now, I think I'm okay. Mo ò sí ní mood àti jẹun. But ṣé wọ́n wà okay ṣá? I'm alright. Tokunbo, mo fẹ́ kí mi àti ẹ discuss one or two things. Like what? About the both of us. Mo mọ̀ pé relationship wa yìí ó ti pẹ́ díẹ̀. So mo wọ́n pé o feel pé ká try ká settle down. Settle down? Oh, but the fast jù ṣá. Tokunbo, why are you talking like this? Why don't sorrow báyìí now? I still don't understand you. Tokunbo, lẹ́nu ẹ̀ ìwọ understand me. Tokunbo, look into my eyes and tell me, oh, understand me. So gbogbo promises don't make for me látọjọ́ irọ́ ni gbogbo ẹ̀. So o pretend láti love me ni Tokunbo. I was born to rise and shine, so hear my dad. Tokunbo. Are we all the time? As a professional, I go let them know say, I'm a lady, only that shit. Biggity, don't be left anywhere. Shake it, roll it, don't go nowhere. But you look messy or me, that's the way I like it. To baby, on no my guys. Let me see. Show up. Show up, say le right. Èmi náà kọ́ ni kí n sáré wá wòyàn kan ni. Alright, my best on lórí phone. Take care. Shake it, roll it, don't go nowhere. But you look messy or me, that's the way I like it. To baby, on no my jersey. Go very loud, jersey. I want me to me, oh. Shetty, we bush it. Baby, like you walking on Jabello. Bariga, like you watch Shetty, we bush it. If you want to know, ask your friend beside you. Then we'll tell you the reality. Cause it's wrong there. It be like you walking on Jabello. Bariga la ye wa sheti riboshelo. If you want to know, ask your friend beside you. They will tell you the reality. Cause you're wrong there. If you really know Oshiri and you will never joke with it. Party yo sheshe masheleri. I want the mimosi. If you like it, make you say yes so. Yes so. Nigga boys, I'll say yes so. Yes so. Ekbeni and Belbeni. Shout it louder. Ó sì jẹ́ pé tí n bá ń wọlé ló máa jáde àbí tí n bá ń jáde ló máa wọlé. It's just coincidence. Gbọ́ ọlọ́ra mọ́tò délé mọ́tò sí pé mi ọlọ́ra mọ́tò. Ṣé o ra mọ́tò ni? Ẹ tún bá n bá gbọ́ fíìmù. Yes, mommy, mo ra mọ́tò mà. Mo fún ọ̀rẹ́ mi ní birthday gift. Ọkùnrin àbóbìnrin. Doesn't matter the sex. A ní ọkùnrin àbóbìnrin. Ọkùnrin ni mà. Ẹ ṣe ń bára yín sòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń dára yín kiri. Ó ní àwọn ń sọ̀rọ̀. Tó bá gbọ́ fíìmù lẹ́nu ẹ. So tó bá ní 10 friends. Bó ṣe máa ra one car fún gbogbo wọn nìyẹn. Mommy, it's in the Bible. You give and it shall be given unto you. You don't give stupidly. Don't turn the Bible upside down. You don't give stupidly. Ṣé o gbọ́n tí mo sọ fún ẹ? Anyway, gbogbo ètò ìsọ èmi ti freeze account ẹ. What? Mommy, ẹ ṣe kí ni? Ẹ freeze account mi. Mommy, ẹ freeze account mi àbí? Shut up! Ìtẹ̀ kò sọ̀rọ̀ kò stutter, stupid. Mommy, ẹ máa rí mú oníjáde má tira mi mọ́lé. Just shut up. I'll put myself on the house arrest. No, ask your friend beside you. They will tell you the reality. What's wrong? Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ̀wọ̀n kò ń ṣe nǹkan tó le bọ́ mo kàn feel pé ká sọ̀rọ̀ nípa relationship àwọn méjèèjì. Ó ṣàmọ̀ pé mo really love ẹ̀ gan. At least báyìí náà ó yẹ kó ti propose marriage sí mi now. Tokunbo, ṣé o love mi ni? Ó dẹ̀ sọ̀rọ̀, ṣé o love mi ni Tokunbo? Seriously? Sure. Sure, all right. What's up? Sweetheart, how are you, baby? Ọmọ kọ́ mi. Kí ló ṣe ẹ́? Tokunbo, ó dẹ̀ sọ̀rọ̀ now.
Tokunbo, say something now. Kí ló ṣẹlẹ̀? What's wrong? Tokunbo, kí ló tó ń sweat báyìí? Ó dé sọ̀rọ̀. So Tokunbo, lo wá the other time. To sọ fún mi pé wá rí èèyàn around. So kí ló kọ́ ẹ pẹ̀lú it's my boyfriend's house. So anytime mo lè wá náà, ṣé mo ní láti announce? Tokunbo, ìwọ ò lè sọ̀rọ̀ àbí? So nítorí Yẹ́misí lásán yìí ló ṣe embarrass mi bí. Beg your pardon. Kí ló wí sísìn? Are you mad? Are you out of your senses? Oh, mo bá ilé boyfriend mi, so what? Mo dẹ̀ bẹ́ẹ̀ wí. Mo lù ẹ́ nàbí mo bẹ́ẹ̀ jà. Ta ló máa ń pẹ́ lásán yìí? Wo tó bá mọ ibi tó lọ. Go get the hell out of this place. Yẹ́misí, are you alright? Ṣé wàá okay? Orí ẹ̀ ò pé. Ṣé wàá ní right sense? Orí ẹ̀ ò pé. How can you talk to me like that? Who are you? Just sọ fún mi ta ni dádì ẹ̀ lẹ́yìn. Hello? Gbé fóònù yẹn Táyọ̀. Hello, ṣó ń gbọ́ mi? Ibo ló wà? Dáhùn, Abuja bá wò ó. Wàhálà ti dé. Táyọ̀ wàhálà ti dé. Yẹ́misí ti bá ọmọ tó yọ̀ sí nílé mi. Wàhálà ti ṣẹlẹ̀. Wọ́n ti fọ́ orí ara wọn bọ́ ṣe wáyà o. Máa yẹn tọ̀ ẹ̀wọ̀. Mo sá kúrò lókè ni mo ráyè escape o. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ok, jọ tọrọ ok ṣàbúrò ẹ wà lé jọba mi pé sọ pé mo ti ń bọ̀. Ok mo ti gbọ́. Kí ni kọ́lá ẹ̀ láláró? Are you Kampala or what, stupid? Tó bá ṣú ara ẹ̀. Well, I don't talk to bitches like you. You are a fool for that statement. Orí ẹ̀ ò pé. Idiot. Ọmọ kọ́tà wo ìgbẹ́ máa ṣe? They slap faces! They slap faces! Tó bá jáde, bring down the roof. You can't! You can't! Bring down the roof! Bring down the roof! In your boyfriend me? Husband, who are you? Who are you? Idiot! Ilé mi ni bàbá ẹ̀ kọ́. Look at this idiot! How many estates does your father have? How many cars do you have in your house? What about Mr. Rubbish? Idiot! Tokunbo, look how rubbish I can have me. I'm not leaving my boyfriend for any stupid girl. What's your possible? Shout it loud and clear. Yeah, we all the time. I say professional. As you can say, feel okay, feel well, we feel happy. I in love. Life is beautiful. We want live comfortable. Nobody want fine. I in love. Ojoguna wa ema baja. Useni tomola. Tu ba me yo no ma jasi. Obere la jasi. Emo mi etu mi. Yes, Tanya. Emma B. Mombo. Because only come back small. I don't go back. Keep it down, you walk in on your bello. If you want to know, I'm sitting beside you. Hi. Oh, Tokunbo, right? Sorry. Tell me. Tokunbo, right? Sit down. Thank you. Kí ni mo lè fi ṣe lálejò? Why should we? Why? Okay. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ sọ fún ẹ pé mo wà níbí for the meantime tó máa fi dé? Yes. Òun náà ṣe bá mi sọ̀rọ̀ tán lórí fóònù mi. Má bọ̀ jẹ́ kí n lọ fi yàrá ẹ̀gbọ́n mi. Má ṣe rẹ ni. Mo mọ yàrá ẹ̀ wá o. Jẹ́ kàn relax there o. Àlọ́ sí ilé sí. Okay. Feel okay, feel well, we feel happy. I in love. Life is beautiful. We want live comfortable. Nobody want fine. I in love. Ojoguna wa useni tomola. Tu ba me yo no ma jasi. Obere la o jasi. Ẹ wò mí ẹ tú mi wò. Ṣé ti rí bó ṣe ń lọ. Ẹ ṣara yín láti home. You're welcome to our show. Yes, it's our show, and we are doing it. And Shelale, it happened for you. Yes. Now, to start the show, man. Ladies and gentlemen, I want to bring on stage one of the dynamic artists of our time, man. Ladies and gentlemen, put your hands together for Destiny! Ọṣà àti rí gbogbo ẹ máa sọ lálẹ́ yìí o láwọn ìbẹ̀rẹ̀ pé
Ọ̀nà jùmọ̀ mi o. Onpe. Gbogbo ẹ máa ṣe lálẹ́ yìí. Mo ṣáà ti mọ̀ pé máa gbádùn ẹ náà ni. Àmọ́ ní mi ṣe ẹran wá fún wọn. Lọ́mọ sọ pé tọ́bọ̀ lójúmọ́ ẹ o. Onpe. DJ máa sùn jọ dáhùn lóhùn. Everybody today, not today. Everybody, I want it okay. Everybody today, not today. Everybody, I want it okay. Shake your body on the dance floor. Bó ṣe ń jùbà káyẹ̀ ń jọ mí lójú. Ìwọ pẹ̀lú Beyonce ṣe mọ́ra ní. Your backside ó jọra wọn. Shake your gata ó ṣáná. Látòrí síbí I am a small boy. Tíbí sísàlẹ̀ mo dúró gbọ̀ngbọ̀n. Tó ló bá tẹ bá wọn ṣòkòtò pépé. Ó mẹ́gbẹ́ bàbá ẹni tó ń ṣe. Ayé mi ni mo ń ṣe. Èmi ò ṣayé aláyé lífi lọ. Bá rànjú mọ́ ẹ o. Onpe. Rànjú mọ́ wọn. Onpe. Yàngá sí ẹ o. Onpe. Tẹ́mọ̀ fún wọn. Onpe. Rànjú mọ́ ẹ o. Onpe. Rànjú mọ́ wọn. Onpe. Yàngá sí ẹ o. Onpe. Tẹ́mọ̀ fún wọn. Onpe. Nothing do me, nothing do you. It's something do them and them know. Any lady jẹ́ ẹni abẹ lọ́wẹ́. Ọmọge shake your kaka, scatter your body, make you roll it. Without you, there will be no me. Everybody, I love you. My people, are you feeling me? Yes, so. Are you feeling me? Yes, so. Everybody, I love you. Olúbà tó bá wọn ṣòkòtò pẹ́ńpẹ́. Ó mẹ́gbẹ́ bàbá ẹni tó ń ṣe. Ayé mi ni mo ń ṣe. Èmi ò ṣayé aláyé lífi èlò. Ó bá rànjú mọ́ ẹ o. Onpe. Rànjú mọ́ wọn. Onpe. Yàngá sí ẹ o. Onpe. Tẹ́mọ̀ fún wọn. Onpe. Rànjú mọ́ ẹ o. Onpe. Rànjú mọ́ wọn. Onpe. Yàngá sí ẹ o. Onpe. Tẹ́mọ̀ fún wọn. Onpe. Ara ìwà òòrùn ọmọ tó ń jó. Ìbàdí àárọ̀ tó dáadáa. Face me and face you. No seke kò lè jó dáadáa. Ìrání. Kò lè fọyà gbé. Ìrání. Kò lè bẹ̀dá lò. Ìrání o. Destiny mo máa kolo. Ọmọ má lọ kolo. Destiny mo fẹ́ kolo. Ọmọ má lọ kolo. Destiny mo máa kolo. Ó yá faraya dẹ́mọ̀ fún wọn. Ó yá dẹ́mọ̀ fún wọn. Dẹ́mọ̀ fún wọn. Destiny mo ti kolo. Ó bá rànjú mọ́ ẹ o. Onpe. Rànjú mọ́ wọn. Onpe. Yàngá sí ẹ o. Onpe. Dẹ́mọ̀ fún wọn. Onpe. Rànjú mọ́ ẹ o. Onpe. Rànjú mọ́ wọn. Onpe. Yàngá sí ẹ o. Onpe. Dẹ́mọ̀ fún wọn. Onpe. Destiny mo ti kolo. Mo ti kolo. Èmi ṣá ti kolo. Take a touch your body. I will tell my mommy, and I will tell my daddy. Destiny mo ti kolo. Mo ti kolo. Èmi ṣá ti kolo. Take a touch your body. I will tell my mommy, and I will tell my daddy. Take a touch your body. Ó yá má lọ kolo. Ọmọ má lọ kolo. Má lọ kolo. Akmiria is dropping the beat, yeah. Akmiria dropping the beat, yeah. Dropping the beat, yeah. Take a touch your body. I will tell my mommy, I will tell my daddy. Jolly Botana. Ṣe ṣáà ti rí òun náà nìyẹn. Jó mo kó ẹ jẹ ẹ wá wo bó ṣe lọ. Because borí kan bá sùn wọn, àrùn gbọ̀ngbà. Ibi láyé wá kí ló ń já bẹ́bẹ́ lọ. Bàrígà láyé wá ṣẹ́ ti rí bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. Then go tell you the reality. Kò sí run there. Ibi láyé wá kí ló ń já bẹ́bẹ́ lọ. Bàrígà láyé wá ṣẹ́ ti rí bó ṣe lọ. If you wanna know, ask your friend beside you. Then go tell you the reality. Kò sí run there. Tí bá parọ́ ẹja mi, ajá sá, na for Bàrígà. Tí bá parọ́ ẹja mi, òfin nẹ́nẹ́, na for Bàrígà. Tí bá parọ́ ẹja mi, Mr. Nice, na for Bàrígà. Tí bá parọ́ ẹja mi, na too loud, na for Bàrígà.
jẹ́ ká dálẹ̀ ká tún ṣá. Tábà wọ́n ò lè bá. When we come to this level, I'm the number one. Ibi láyé wá kí ló ń já bẹ̀bẹ̀ lọ. Bàrígà láyé wá ṣẹ́ ti rí bó ṣe ń lọ. If you wanna know, ask your friend beside it. Only bad and bad boy. Rude boy, Onpe yada. Rude girl, Onpe yada. Your body yada, make my mad. Only bad and bad boy. This kind of love, I didn't feel so high. Infatuation if we make man pie. That's a bad now, I didn't lose my mind. She's a bad girl, she won't take me life. This kind of love, I didn't feel so high. Infatuation if we make man pie. That's a bad now, I didn't lose my mind. She's a rude girl, she won't take me life. My mama told me, my papa told me, this kind of love they can never ever take it. And you can never say, to go which kind of life we they live so. And I say, Chapo to master, it's in love so. Can someone come to my rescue? This girl love it, they shall be past Kangaho. Infatuation, won't take my mission. Until I did that, you won't take my vision. I know the system lead to attention. Hey, I didn't feel so high. This kind of love, I didn't feel so high. Infatuation if he make man pie. That's a bad now, I didn't lose my mind. She's a bad girl, she won't take me life. This kind of love, I didn't feel so high. Infatuation if he make man pie. That's a bad now, I didn't lose my mind. She's a bad girl, she won't take me life. I'm a
Moto you see, you just behind me. You the eye pass shepe and brandy. Yeah, my soul for my mommy. In today, not today. Infatuation, love be my mission. But my intention is to love you so on. Shepe day, Aragaya, let's go. Everybody make it say they bawa. Sisi go yakpa, kilo desire. I'ma get make that enter your center. Sisi go yakpa, kilo desire. I'ma get make that enter your center. Rude boy, bumper yard. Rude girl, bumper yard. Your backyard, make my mad. Rude boy, bumper yard. Rude girl, bumper yard. Your backyard, make my mad. Everybody bad boy. This kind of love, I dey feel so high. Infatuation, if you make man buy. That's a bad now, I dey lose my mind. She's a bad girl, she won't take me life. This kind of love, I dey feel so high. Infatuation, if you make man buy. That's a bad now, I dey lose my mind. She's a rude girl, she won't take me life. I met this girl, she's so fine. She's so cute, but she be 419. I thought I was in love, never knew I wasn't lost. I never knew I was carrying someone else cross. I thought she loved me, I thought she needed me. I never knew that this baby's using me. She did kiss me, she did hug me. I never knew that this baby did deceive me. I remember when I met her in 1996. I asked her name, she said her name. That's how feel okay, feel well, we feel happy. I in love, life is beautiful. You want live comfortable. Nobody won't find I in Oja. Ojokunawa, Emma Baja, Useni, Domola. Tuba me no ma jasi, obere la jasi. E wo mi e tu mi wo, se tiri wo se lo. Omo njo, oko eje, e wa wo bo se lo. Because ori kan ba sun o, aran gbogba. Ibi láyé wa kí ló ń ja bẹ̀bẹ̀ lọ. Àrígá láyé wa se tiri bo se lo. Lórí. Kí ló ṣe? Kí ló ṣe? Báwo kí ló ṣe? Fagele, o kì í gbọ́rọ̀ ni àbúrò rẹ mi. Ó lábúrò rẹ̀, ṣé ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ bọ̀ tèmi, ṣé òun ló máa fẹ́ mi sílẹ̀ ni? Tókunbọ̀ ṣé mi ò ń ṣobìnrin ni? Kí lè Fagele? Tún dùn. Ìwọ àbúrò rẹ mi. Stop rubbish. No. I can't believe this. Kí ló dé? Olúwa ló ń sìn. Kí ló dé ọmọdé òde fi lọ́rùn ilẹ̀? Kí ló dé? Lẹ́gbẹ́ bá ti dé, sọ wọn pé mo ti lọ. Tókunbọ̀, nítorí pé kiri tó ṣe Tókunbọ̀. Hello. But Tayo. Tayo. Ewo. Are you telling me what's
sọ́dọ̀ wa. Ìṣe ló fẹ́ rí mi. Ewu tún wá ná mi. Ìgbà tí mo pariwo, bó ìsálọ nìyẹn. Mi ò mọ ibi tó lọ. Okay. Mo ti gbọ́. Yes. Good for him. Are we all the time? I said professional. As you can say, feel okay, feel well, we feel happy. I in love. Life is beautiful. You want live comfortable. Nobody won't find I love ya. Ojogunawa, Emma Baja, Hussein, Tomola. To buy me no my Jesse. Obey now, Jesse. And with me and to me, Sentiri, Oshelo. Oh, Njo, Oko, and I won't Oshelo. Because only come back soon. I don't go back. It be like you walking on Jabello. Mami, ṣé ó ní nǹkan míì tó wà níbẹ̀ ni? Mo ní mọ́tò yìí ni mò ń lò kó máa gbé mi àfìgbà tó ń gbé lójoojúmọ́. Bóyá mo kó wọn tí tún ṣe. Eléyìí bí wọ́n lo wà tó di báyìí. Ọmọ mi kọ́ lọ lọ́kadà tó gba. Honda ńkọ́? ACL tútù dáadáa. Mọ́tò yìí ni mo ní òun lélẹ́yìí ni mò ń lò pé kó má máa lò àfìgbà pé òun ló máa ń gbé lójoojúmọ́. Gbàngbé kì mí. Ó dẹ̀ ní kí mọ́mí ẹ má bínú. Ó dá mi ìbínú mọ́. Gbàngbé kì. Mọ́mí, ṣé mi pé kí n má gbé mọ́tò yìí? Ọmọ mi tẹ̀sí bí síta ló máa gbé mọ́tò yìí ṣe gbọ́. Ṣúlẹ̀ ní kí mọ́mí ẹ má bínú. Kí ló kàn ẹ́ mẹ́? Mọ́mí, so I mean pé kí n má gbé mọ́tò yẹn ẹ̀bẹ̀ mi àbí? God knows I'll go on a hunger strike. Má jẹ́ máa dúró dé ọ. Tóyọ̀sí. Jóná, kí tiẹ̀ ló wá ṣe lérí àbí báyìí náà? Jọ ń torí Ọlọ́run, kí ni tiẹ̀ pẹ̀lú nǹkan tí mo wá ṣe ní area yìí? Mo gborí ẹ̀ kọjá. Ṣé o gborí mi kọjá? No, tiẹ̀ kọ́kọ́ dúró náà. Mo gbọ́ pé ìwà àti Yẹ́misí ẹ̀ ń jà nítorí ọkùnrin. O bring rẹ̀ so low to the level pé ìwà àti Yẹ́misí máa jà nítorí ọkùnrin. O disappoint ara ẹ̀ náà. Nítorí idiot tó ń pè ní Tókunbọ̀ yẹn àbí? No, ìwọ náà compare and contrast now. Èmi Kúnlé sí Tókunbọ̀. No, o wọ́ra ẹ̀ ńlẹ̀ láì ṣe mi. Jọ ń torí Ọlọ́run Kúnlé, kí ni problem ẹ? Kí ni stress ẹ lórí ọ̀rọ̀ ayé mi? Jẹ́ kí n sọ ọkọ fún ẹ sórí whoever tó bá wù mí ni mo lè date. Kò kàn ẹ́. Fine, èmi gan ò fẹ́ kò dẹ̀ sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀ but wá jẹ́ kí n wá sọ kankan fún ẹ o. Lọ padà lọ bá Tókunbọ̀ kó sọ fún pé anywhere tí bá ti pàdé ẹ̀ anywhere tí bá ti mú àjọ máa nǹkan tó bá gbà la máa fúnra wa. O tó bẹ́ẹ̀ o lè ṣe anything fún Tókunbọ̀ jẹ́ kí n sọ fún ẹ o lè ṣe anything fún kí ló feel like kí ni problem ẹ. Kò sí nǹkan tèmi lè ṣe àbí sọ fún pé kó kúrò lùí fún mi ṣó ti gbọ́ kò sí nǹkan tèmi lè ṣe wàá rí. sọ̀rọ̀ fún mi sílẹ̀ ìsìn bàjẹ́ fún mi sílẹ̀. mi ò ní sọ̀rọ̀ jù last word ti máa fún wa tiẹ̀. No more takulaya. I was born to rise and shine. So yeah, my damn great. Are we all the time? As a professional, I go let them know say, I'm a lady, only that's a shot. Biggity, don't be left anywhere. Shake it, roll it, don't go nowhere. But you look messy or me. That's the way I like it. To baby, you know my dicey. Over it loud, dicey. And with me and to me, whoa. Shetty, we push it. People like you walking on your bello. Barriga like you wash it, we push it. I go trust my dear, and I no be say anything. Hold on. Èwo ni wọ́? Ṣé ìwọ ni Tókunbọ̀ àbí? Ìwọ ni Tókunbọ̀ tó ń bá mi du ìyàwó. Ìwọ ni Tókunbọ̀ tó yẹ pé ó jẹ́ kí ọmọ tó yọ̀ sí mi kó ní time mi mọ́ àbí? Wá jẹ́ kí n wá sọ nǹkan kan fún ẹ. Tí o bá fẹ́ padà lọ sí ọ̀dọ̀ ẹni tó dá ẹ. Dá padà wá ta ni? Ta lè fún lóhùn? Fine boy màá ní ẹ kí ló ń ṣe ẹ́? Èmi lọ fún lóhùn pé màá ní kàn tẹ́jú ẹ mọ́lẹ̀ kàn bọ́ ojú ẹ jẹ kí ló ń ṣe ẹ́? Èmi ló máa tẹ ojú mi mọ́lẹ̀. Ọ̀gá Adé sọnù jọ. Ṣé máa wọlé iná? Ládùúgbò yìí. Tí ìyò. Ọba wa máa ṣe bí ilẹ̀ làwọn gbó. Lóbi tí ẹni tí máa ń tàwọn tèmi gbòòrò dájú. Wọ́n ṣọṣẹ́ fún ẹni kí ló ń ṣe ẹ́? Èmi lọ́wọ́ máa ṣe pé kí ni kan. Ẹ gbà mí.
Tókunbọ̀, kí ló dé tó ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ṣàmọ̀ pé mo love ẹ gan. Ọmọ tó yọ sí, o love me lórí boyfriend. So àwọn boyfriend ló rán tọ́ọ̀gì sí mi àmì. Ṣorí bí tó bá lé ayé mi jẹ́ sí, o yẹ kó love me. Ọmọ tó yọ sí. Tókunbọ̀, mo get it. Mi understand nǹkan tó ń sọ. Shut up! O get wo ló sọ. O fẹ́ bá pretend. O rò pé mi ìmọ̀ boyfriend ẹ Kúnlé yìí. Tó fẹ́ sọ pé o mọ̀ pé Kúnlé ló rán bọ́ àwọn talk sí mi pé kó wá nà mí. Listen, look at me. Doctor is final call with the call. You take care of me, nothing for me again. Ọlọ́run ní jẹ́ Tókunbọ̀ ní sùúrù náà. Ṣé nǹkan tó ń try láti sọ fún mi sì ni wípé Kúnlé ló ṣe léyìí sí ẹ? Kúnlé ló ṣe léyìí sí ẹ, Tókunbọ̀. All right, okay. Tókunbọ̀, báwo ló ṣe ṣe? Ta ló nà ẹ́ báyìí? Ọkọ̀ ọmọ tó yọ sí mi olóhùn Kúnlé kí ló láwọn èèyàn sí mi Kúnlé yẹn. Ọmọ tó yọ sí yẹn again? That same ọmọ tó yọ sí idiot ara ẹ̀ mo ṣì rí títí tó mọ́ mi lójú. Mo ṣì ní máa bí ẹ pé kí ni prostitute yẹn ṣe ń bí báyìí. Òun ló sọ èdè robí. Àbọ̀ abálọ̀rọ̀ tiẹ̀. Kí ni dókítà dẹ̀ sọ báyìí? Dókítà ní spinal cord mi ti kú. Èmi ò lè rìn mọ́. What? Mi ò tí lè kọ́ mi. O ò lè rìn mọ́? Irú kí lélẹ̀ nítorí Ọlọ́run? Ìyẹn pé o ò ní lè kọrin mọ́ nìyẹn o. O ò ní lè kọrin mọ́? Be fine to the bed or wheelchair? Ọlọ́run ọba o. Ọlọ́run o. Irú kí lélẹ̀? Ṣọ́rọ́ mo ò ṣì yẹn orí nǹkan tó sọ ẹ́ dà báyìí. O ò ní lè kọrin mọ́. Because kí ló bí? Èmi nìkan ló ní. Má sọ yẹn o, kò possible. Wọ́n ṣó mọ nǹkan. Wọ́n á ṣe ìyá nínú láìfẹ́. Gbóná tó máa gbégbá Ọlọ́run á kọ́ ẹ̀. Ṣùgbọ́n mi, màmá rántí ẹ̀ ń prayers ṣùgbọ́n. Yẹ́ mi sí. Kí ni? Má lọ. Kí ló sọ sísè? Tókunbọ̀, ṣé o mọ nǹkan tí máa sọ fún ọ? Kò sí nǹkan kan tí mo lè ṣe fún mi. O ò lè rìn mọ́ náà. Kí ni fẹ́fẹ́ tí o lè rìn mọ́ ṣe? Ṣé gbogbo owó tí mo fún ẹ? Mọ́tò tí mo rà gbogbo nǹkan tí mo ṣe fún ẹ? Mo gbà pé charity ni mo ṣe fún ṣó ti yẹ. Jẹ́ ká fi gbogbo yẹn lẹ̀. Ṣé orí wo mi dáadáa? Èmi ò lè fẹ́ o. Gbogbo ìgbà tí mo spend pẹ̀lú ẹ mo really enjoy. Jẹ́ kí idiot prostitute tó sọ ẹ́ dèrò bẹ́ẹ̀dì. Jẹ́ kó carry on láti ibẹ̀ ṣùgbọ́n. Ọlọ́run aṣọ náà ẹni rẹ̀ kájọ. Let me see. Let me see. Gunners, ọmọ mi ọ̀nà Chelsea ṣá 3-1 Adébáyọ̀ Gunners for life. I'm a trust one now. Arsenal wins 3-1. Kúnlé, ibi tó wà rí àbí? Ṣé mo sọ bẹ́ẹ̀ ò dẹ̀ ṣe bẹ́ẹ̀? Ṣé mo sọ pé mo carry out threat ẹ̀ ò dẹ̀ ṣe àbí? Threat wo ni mo sọ pé mo fẹ́ carry out? Oh, ṣé kò ń ṣe ọmọ Tòkunbọ̀ yẹn? Kò kí ṣe boy Tòkunbọ̀ yẹn? I swear to God, mo fẹ́ pa ni. Kò tí kú, mo rò kó ti kú ni. Mo fẹ́ finish ẹ̀ ni, yes, mo fẹ́ pa ni. Kúnlé ìwọ fẹ́ pa? Yeah. O ò tí gbọ́ rí pé ẹni tó bá pààyàn, ó máa pa àbí? Yes. Sórí jẹ́ kí wọ́n sọ fún ẹ tó bá rí gbogbo silly things tó ń ṣe yìí, ó máa mú mi come back tí ẹ̀mí ò lè dé ẹ̀tẹ̀ mọ́ láyé àti láyé yìí. Ta ló fẹ́ fẹ́ tẹ́lẹ̀? Èmi, K-boy, máa fẹ́ wọ, ìwọ, no kò possible now.
ọ̀rẹ́ mi filẹ̀ ó rí gbọ́dẹ̀ nìwọ̀nyí kò yẹ kó bí lè rojọ́ ẹni tó yẹ kó lọ fi tí ẹ̀wọ̀n kó máa mú gàrí roll out BRT nìyẹn kò kúnlẹ̀ jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ sórí tí anything bá ṣẹlẹ̀ sí Tòkunbọ̀ èmi á lọ sí gbàgbọ́ mo ṣe sọ fún ẹ yẹn ẹ̀yin méjèèjì ẹ̀bù kò sí nǹkan tẹ́ lè ṣe kò sí nǹkan tẹ́ lè ṣe no mo lọ wọ́n fẹ́ mẹ́ni tí bàbá mi jẹ́ lu yàbí my father is a retired major kò sí nǹkan tẹ́ lè ṣe ẹ̀yin idiot méjì ẹ̀yin aṣẹ́wó òṣì ẹ̀wọ́ erí no èmi K-boy làwọn ọmọ kéékèèké lọ́wọ́ ń threaten nínú ilé mi my house in my father's house wo wọ́n ti bí 1000 yín dá kò sí nǹkan tẹ́ lè ṣe. Pẹ̀lẹ́, báwo lára yín sí? Ẹ máa di start ilé yìí. Get our drop before you right. A ní àwọn ilé àti ilé pẹ̀lú ilé. All right. Àwọn tó wà yẹn get ẹ̀ síbẹ̀ fún mi, then àwọn tó wọ̀ sí yẹn ìjọ tẹ̀sí ní cheat kan kó drop fún ọ́fíìsì mi. All right. Ẹ pẹ̀lẹ́. Kó tọ́jú wọ̀. Dọ́kítọ̀, èlò ló bí yìí. Girlfriend need to clear everything. Àbí gẹ̀ tó gbé wá sí. Yeah. Kò ṣe girlfriend mi. You don't mean it. Kò ràn mí lọ́wọ́ ni. Ó really try gan. So ti clear go bí. Everything. Tòkunbọ̀, báwo ni? Pẹ̀lẹ́. Báwo ló ṣe sọ fún ṣe bó ti clear go bí? Alright, doctor, ẹ ṣé gan. Well, as you can see, doing better. Thank God. I'm ready to go on stage anytime. Hey! Now me this jetty mommy. Now my style of music be this. Ìròyìn báyìí not too jazzy. For Bariga àti jazzy. Star plenty for Bariga. Tó bá fẹ́ mọ̀, ask your brother. Ṣebí tẹ́lẹ̀ ṣíta ló wà. Baba God don turn to Massa. Hey, DJ! Hey! -2 Act Media Production Uptown Check Take a photo shine Make you flash them money Take a photo shine Take a photo shine Make you spend this money Take a photo shine Oh, plenty money come to me Everybody need it for my sandy Oh, fellow, please stay with me Show me dada My pen if you use me well I'm right way Nobody will know if you get money It's 17 plenty money living Sorrow don't allow me Now in your want to spend Oh, I quit I don't go People like money because I'm tired shit I ain't joke with money because it they cause problem Only know me more yet don't even shadow And it's a fire la Nigga ask about me What's up when be more shit I don't say for this game No be today Don't tell I don't speak about my dollar See it don't wear If I told you I will love a penny Take a photo shine Make you flash them money Take a photo shine Take a photo shine Take a photo shine Make you spend this money Take a photo shine
ló ṣẹlẹ̀? Ọlọ́run máa tóbi lọ́ba o. Ọlọ́run ṣe tó gba gbogbo àdúrà àtàwọn ẹ̀mí lórí ọkọ mi. Ta lọ́kọ ẹ? All the day. Ta ló lọ? Èmi. Tòkunbọ̀ kí ló ṣẹlẹ̀ bí? Oh, my dear, jọ̀ọ́ má bínú. Ìjọba mi fún ní IV wedding wa, so kó lè bá mọ̀ pé wọ́n ṣe yọ eré. All right, darling. Wedding? Ó ti fẹ́ marry. Tòkunbọ̀ ó fẹ́ marry prostitute. How dare you? Am I ever trying to be? Ìyàwó ti ní prostitute. You mean? Excuse me. Mommy. Mommy. I love you so much. I love you. Ay, Mommy. If you want no action beside you, and tell you the reality, what's wrong there? If you lie, walking long, Jabello. Bariga lie, wash it, Riboshello. If we want no action beside you, and tell you the reality, what's wrong there? I'm a bit this betting mommy. Now my style of music with this. You don't need buy not to jazz it. Bariga anti-jazz. Stop plenty for Bariga. Do not have more ask your brother. She be tell that shit that lower. Baba God don't to my side. I want them to rise and shine. So yeah, my damn great. Are we all the time? As a professional, I go let them know say, I'm a lady, don't let that shit. Dig it, don't be left and wet. Shake it, roll it, don't go get. Don't you look messy already? That's the way I like it. To my baby, on no my jazzy. Go very loud, I see. That will be a to me, oh. Shetty, we go shell. Be like you walking on Jabello. Barigala, you watch Shetty, we go shell. If you want no action beside you, they will tell you the reality. What's wrong there? If be like you walking on Jabello. Barigala, you watch Shetty, we go shell. If you want no action beside you, they will tell you the reality. What's wrong there? If you really don't bullshit me, and you will never joke with it. Until you just say my celery, I want the mimousy. If you like it, make you say yes, so yes, so. Nigga boys, I'll say yes, yes, so. Ekperi and Belperi, shout it loud and